Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Oswobi. Ba ba wo gbogbo le Yoruba. Ibadan na ni oba be ma ku ti ki si dengbo, ti ki si wahala. Nitori pe o ti leto. A dupe feto isakoso ilu yi. O fe lo ninu oro Olorun. Koko oro Olorun ti won ba wa so edapo e teti ile. Nkan oni nkan ti nbe lowo re. Toju e. Hello. Ejo. Nkan oni nkan ti nbe ni kawo re. Toju e. Ogunlogbo wa la ntoju aso wa. A si ntoju ara wa. Nibi ka ku ete tabi ka toju ka se gbe ntoju ara wa. Nibi ka we. Ka to ara se ntoju ara wa. Sugbe gbo mi dada nkan oni nkan kan be ni kawo re. Toju nkan oni nkan yen. Ogunlogbo eyan loni. Lo wa laye ti o toju nkan oni nkan ti nbe lowo re. Ye ki so fun o kini nkan oni nkan na. Nkan oni nkan ti nbe lowo re. O loje oje eyan. Na fi mo le eyan. Ni a fi mo kabiyesi iwa ini eyan. Ka to wa di kabiyesi. Bo mi. Ojo to lo nba gba nkan re lowo re. Ojo na lo tan. Nkan oni nkan ti nbe lowo re na ni emi re Olorun lo ni bo ba si wu Olorun o le gba loni o le gba lola nibi ta ka ninu bibeli Luke ori kejila o so nipa enikan okunrin yi loro okunrin yi be ni oko to da o gbe gbogbo nkan re nkan oko re da kọdẹsẹ nigba to so wipe nkan mi daju tesi lo won wa ka mi gbalẹ won wa to ko kọdẹsẹ lati so be o wa ni tin ba to ko tan en wa so fun okan mi wipe iwo okan ma je ma mu tori iwo ni oro pupo eni o ni okan yen eni o ni emi yen wa so wi pe iwa siwere loni na la gba emi re lowo re ngba ba gba tan ko wa ma se kan yoku to fe se e dakun gbogbo eni alaye ti nbe nbi e teri ba foro Olorun lakoko yejo ejo e dakun e teri ba fun oro Olorun tori oro Olorun to bi je ni kene lo cheri o se pataki ko mo wi pe nkan ni nkan ti nbe ni ara re loje oja laaye loni nigbati nkan oni nkan yen kuro lara kabiyesi a le fi kabiyesi sori aja kabiyesi mo a gbe kabiyesi kuro laaye e a wa fun kabiyesi loko miran pe kabiyesi ti waja iwo na o de kunjo kan o ti e na dejo kan loni o se pataki ki gbogbo alaye to wa nbi omo wipe nkan oni nkan ni nbe lowo re to fi n je eyan ẹlòmí o joko àwọn èèyàn ọdẹ kọjá ní rẹ ò rí àwa ni àwa wà ń bí rẹ ń sọrọ ta ní pẹrẹ láwa yẹn o nìkan náà ni nkan oni nkan yẹn ọjọ abágbà náà rẹ ọjọ náà ló tán ẹyin èèyàn tẹ wà ń bí ẹ gbọ́ mi dáadáa tọ́ ọ bá tọ́jú ara rẹ tọ́ ọ bá tọ́jú ẹ̀mí rẹ níbo ló dé sílẹ̀ ìgbà tọ́ ọ bá kú ẹ dákun ta lolúwẹ tọjẹ pé ìdílé wọn jẹ mayé jẹgún tí wọn ò ní kú
kosi nili o nebada kosi leko kosi london kosi america ba wa yo bo ti lagbara to won ri ti kuse o won ri kuse tori na iwo na ku lojo kan sugbon ko to ku nda toju emi re so fe mi yen fun olorun so gba jesu bi oluwa to lugbana ona abayo mi o si o o pari re lojo kan won dagbere fun ojo kan la fi ni x x x laipe ayan oba mi le badan kabiyesi ti di oba ati jonu iwo na o di bali ati jo laipe won na o di eni ati jo laipe ko wa to deni ati jo ibada ko toju emi re tori be mi yen na ni olorun fe emi yen na bibeli so wi pe nigba na lara pada sile emi o si pada to olorun lo emi ki ku o ara lo ku awa da ko toju emi re fi aye re fun oluwa ma jora re loju ma gberaga e je ki pari oro yi pelu itan yi enikan ona mule nilu ajeji ngba to lo mule nilu ajeji ejo ngba to lo mule ni ilu mi adanu gate ilu yen won aso fun wi pe a gbo laye lati se gbo nto fe se lati loro to fe ni o wa so fun wi pe gbo nto ba fe ni nilu ilu oni o sugba kini kan ni condition condition ni pe gbo ba nlo o ni mu nkan kan ni jade nilu yi o won ni kokko bo we o si kọ bọ wi o sign re pe ohun gba ohun fara mọ ṣugbọn ni ọjọ naa lẹyin ọpọlọpọ ọdun ọkunrin yi ti ṣogo ọkunrin yi ti jere ọkunrin yi ti bimọ ọkunrin yi ti lawọn iyawo ọkunrin yi ti lọrọ ọkunrin yi ti ni mọto gbogbo nkan ló ní ọwọ kọ wọn di ẹnu géètì pé wọn ó ṣí géètì fún kó wọn jáde wọ́n bá fi ìwé hàn pé ìwé tó sáì níjọ́ sí ni pé bọ́ọ̀bá wọlé ìgbà ọba ń jáde ò ní mú nǹkan kan jáde níbi ọ́sìgbà wọ́n ní sọ oríwé rẹ̀ tó náà gbogbo ohun tó níyì pátá ló kó lẹ̀ nílùú yìí bó o ṣe wọ̀lú yìí lọ jáde bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mò ń sọ fún yín ni pé bó o ṣe wáyé ìlọ jáde o nígbà ọmọ bá wọnú ayé yìí máa ń dìkúkù ni ṣùgbọ́n dọ́tẹ́ èèyàn bá kú kí ló máa ń ṣe àtẹ̀wọ́ rẹ̀ gbalaja pé mú nǹkan kan lọ o ọ̀ǹtẹ́ lọ díẹ̀ díẹ̀ o gbogbo ẹ̀yìn tẹ́ wà ń bí tẹ́ ẹ̀ lè kúnlẹ̀ délẹ̀ dáadáa mọ́ ẹ̀ǹtẹ́ lọ ni orúkún sọ pé bọ́ọ̀ bá lọ mọ́ òun lọ gbogbo ẹ̀yìn tẹ́ wà ń bí tẹ́ ẹ̀ lè kàwé abẹ́ ẹ bá lo spare part tẹ́ ẹ bá lo glasses ẹ̀ǹtẹ́ lọ ni ojú sọ pé bọ́ọ̀ bá lọ mọ́ òun lọ lẹ́jẹ́ kí ọmọ lo spare part tó lè kàwé gbogbo ẹ̀yìn tó yẹ pé ìròyìn dúdú kerekere tẹ́lẹ̀ tọ́wọ́ di pé ní ìṣẹ́yẹ ń fà ní nítorí pé ó ti funfun ọ̀ǹtẹ́ lọ nu o ìgbà wo ló kù fún ọmọ lọ́mọ kò bọ́ọ̀ bá fẹ́ kù ìyẹn ọ̀dàkú dúó ẹ yọ̀ǹdọ́ kan yín fún ẹni tó ní ẹni ó ní lọ lọ́rùn ó sì fẹ́ kó yọ̀ǹdọ́ kan yẹn fún un kó tó di pé yóò tàn fún ọ nínú ayé yìí mo sọ ọ́ lórúkọ olúwa pé yóò dára fún yín mo ní yóò dára fún yín àti sùn ẹ̀yìn náà da ẹ adùn etí ọ̀kárí ni o adùn lẹ́kíkọ́ ò ní kárí adùn ìlú èbórírọ̀ ò ní kárí adùn mọ́tò ò ní kárí máa dùn ikú gbogbo èèyàn ní ọkàn ẹ dákun mo bẹ̀ wá lákòókò yìí mo fẹ́ kájọ gbàdúrà fún ilẹ̀ ìbàdàn fún ìdílé bàbá wa
olóògbé ẹjọ nítorí ọlọ́run ẹjá dìde nàró a fẹ́ gbàdúrà ẹjẹ́ gbogbo àlàyé ó dìde a fẹ́ gbàdúrà fún ilẹ̀ ìbàdàn a gbà fún ilẹ̀ ìbàdàn a gbà fún ìdílé bàbá wa tó lọ a sì gbà fún gbogbo ìpínlẹ̀ yìí. Ilẹ̀ ìbàdàn jẹ́ ìlú kan tí èsì dẹ́gbà ilẹ̀ ìbàdàn jẹ́ ìlú kan tí èsì wàhálà gbogbo nìyàn mọ́jọ ṣẹlẹ̀ nínú ìbàdàn àdáfíà rẹ jọ jọba nínú yìí lórúkọ jésù àdáfíà ta ti jọba rẹ bọ olúwa mọ́jọ kásẹ̀ nínú ìbàdàn jábà àfíà ọ̀wà olúwa láti yan ọba mẹ́ẹ̀ mọ́jọ rògbò nìyàn wà ó náwó agbára rẹ bàbá ìdílé tí bàbá fi ilẹ̀ dọwọ́ rẹ ikú bàbá mọ́jọ jákùfà láàrin wọn olúwa dẹ́bi àwọn yòókù sí àwọn ọmọ bàbá olúwa pa wọn mọ àwọn aya olúwa pa wọn mọ ìlú ìbàdàn gbà àlàáfíà ìpínlẹ̀ ọ̀yọ́ gbà àlàáfíà nàìjíríà gbà àlàáfíà ògùn ọlọ́run àtẹwà rẹ̀ kò di mímọ̀ lórí gbogbo yín lápapọ̀ káyé náà lógo ní orúkọ jésù kristi olúwa wa. Ní ìparí afẹ́gbàdúrà fún gbogbo kánsù lẹ́bàdàn orúkọ jésù ayérayé lẹ́ẹ̀kan sí àyàn gba ọ̀pá ẹ wa a gbàdúrà fún ìgbìmọ̀ ọba lẹ́ẹ̀bàdàn arúgbó ọjọ́ ọyá gba gbogbo ìṣàkóso lẹ́yìn ayẹyẹ òkú ọba sálíù wàhálà mẹ́jọ bẹ́ẹ̀rẹ̀ gbogbo ọ̀nà tí èṣù lè gbà láti domi tó ti ń tòròrú ọyá ilẹ̀ kò ń gbèrè ìlú ìbàdàn lórúkọ jésù a ò ní gbàwọlé a fi gómìnà pínlẹ̀ ọ̀yọ́ ń lé ọ lọ́wọ́ ọba àbàdàn kú ọrùn ẹ̀ ló wà ọba ògbómọ̀ṣọ́ lọ ọrùn ẹ̀ ló wà àtàwọn ọba mi ọgbọ́n tí ó lò tí ò fi ní jẹ̀bi ẹ̀mí ọjọ́ bá yọ̀ǹda rẹ̀ fún ògo ni fún orúkọ rẹ ògo ni fún orúkọ rẹ nígbà tí a kọjá sí ọmọ ẹ̀yọ mùsùlùmí wa bẹ̀rẹ̀ ètò yìí báyìí ẹ̀ má gbé darapọ̀ mọ́ wa lọ́pọ̀ gbogbo lónìí ẹ̀ má jẹ́ yín ọ gbogbo èèyàn tó bẹ́ bí ẹ̀ fi wàhálà bẹ́ẹ̀ ẹ̀ délé bá wàhálà ògo ni fún orúkọ rẹ ìdí orí ọ̀fẹ́ ti bàbá tí wọ́n má tí ẹ̀mí mímọ́ kó wà pẹ̀lú wa kó dì wá mú kó mú wa délé yè kọ́mọ̀ sí wá yí aṣọ ibi kọ́mọ̀ sí bá wa àwọn ẹ̀yin bàbá jésù agbára wa. Hallelujah mẹ́ta láì dúró dẹni kẹ́ni wọ́n tún dé. Orúkọ mi ni olùsọ àgùntàn láàfin ilẹ̀ bàbá kàtà adékìtì olùsọjì. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV, Wosuobi.